إلا أن هذه النعمة ليست بالسواسية لدى جميع البشر. جزاكم الله خيرا. عافاكم الله. ولهذا فهناك فرق. دكتور عبد الغني أبو ريان ربما يساعدني ببعض الأشياء هنا. هناك فرق بين العقل والتفكير، ليس سواسية. حتى رغم أننا ليست سواسية في العقل والتفكير، العقل أيضا يختلف عن التفكير. الناس قد يقول له عنده عقل ولا يعرف كيف يشتغل هذا العقل بأسلوب يعني جيد، وبعض الناس عنده تفكير لكن ما في عقل يساوي ذلك حتى ينتج أو يصدر منهم يعني حكم على أي اختلاف. فمهمة هذا المقال هو كيفية استفادة من مختلف الآراء والأفكار دون إصرار على رأي أو فكرة ونبذ رأي أو فكرة مضدة. يعني لا يستطيع أن تفكر في شيء أو تدافع عن فكرة أو رأي وتظن هذا رأي ورأي عصب، لا يمكن. أو فكرة، لا، لابد أن تستمع إلى فكرة أخرى. يعني بيقول قد تكون فكرتك أقوى مما لديه، هذا ما في مشكلة، لكن استماع إلى فكرة أخرى أو استفادة من رأي آخر أيضا مما يعني يجب علينا في هذه الآونة الأخيرة، حيث في تختلف أفكار حول الدين والسياسة والاقتصاد والمعاملة والشؤون الاجتماعية كلها. إذن لماذا نختلف؟ نحن نختلف يعني هذا لذلك خلقنا الله لكي نختلف ما بيننا. لا نكون يعني لا ننظر إلى شيء أو فكرة أو رأي بنظرة واحدة، لابد أن نختلف في ذلك. ولا بد أن يكون في اختلاف، لذلك خلقنا الله سبحانه وتعالى. أنا أتيت بمثال واحد لأن في الطلبة لغة عربية هنا، حتى في قراءة القرآن في اختلاف. أنا أتيت بمثال كلمة لمستم أو لامستم في القرآن الكريم في بعض القراءات القرآنية. الذين قالوا لمستم أوجبوا التيمم عندما قام لمس واحد لمس زوجته وانتهى ويجب عليه انقضى وضوءها، وهو إذا لم يجد الماء يتوضأ يقوم بالتيمم. أما الذين قاموا بقراءة هذه الآية بلامستم، الآن فعل مشارك بين الاثنين، يعني في الثلاثي المزيد بحرف، بمعنى لمس زوجته ولمسته أيضا، كناية عن الجماع طبعا. في ذلك في عدم وجود الماء فمثل هذا انقضى الوضوء بمجرد اللمس بين الاثنين، وانقضى الوضوء ويجب عليه التيمم. بمعنى عندهم الذين قالوا بهذا إذا وقع الجماع بين الزوج والزوجة ولم يجدوا الماء، إذن فيمكن أن يقوم بالتيمم ويصلي. أما الذين قالوا بلمستم بهذا، إذن لا يجب بمجرد اللمس فقط انقضى الوضوء، وإذا لم يجد الماء للوضوء فيقوم بالتيمم. وعندهم تيمم مثل هذا لا يقوم مقام الغسل. أما عند الذين قالوا بلمستم فمثل هذا التيمم يعني يوجب عليه أن يقوم أن يصلي بالتيمم. إذن هذا رأي طبعا كله، والقرآن بالضبط لا يستطيع الإنسان أن يعرف مقصود خالق سبحانه وتعالى. لذلك نجري التفاسير إلى حد أكثر من 30 الآن، تفاسير كثيرة كلهم على هدى، إلا أن فقط كله يعني يتم برأيه هو. إذن أدب لا ضرورة الاختلاف عند الوهار، وأقول ذلك أنه قال سبحانه وتعالى أنه خلق الإنسان لكي يختلف فيما بينه، وهذا الاختلاف يكون نعمة أو يكون نقمة. يكون اختلاف نعمة إذا كان الغرض وراء اختلاف أو الحوار بين الاثنين يعني لأساس لإثبات الحق. ويكون الاختلاف أيضا نقمة إذا كان لإثراء فوضى
بين المجتمع الإنساني. إذن كيف نتعامل مع الطرف الآخر عند الحوار؟ لابد قبل أن نقوم بالحوار لابد أن نعرف أو نكون في الضمير أننا نريد أن نثبت الحق، لذا لأنه نظهر أننا أفضل من الطرف الثاني. نستمع إليه هو بذاته، نستفيد منه حتى ولو كان هو ليس على الحق. إنما يحتاج بنا العقائد والدلائل أو حجج حتى إذا استشهد بالقرآن وحديث لو لم يكن هو على الحق نستمع إليه لكي نعرف كيف نقوم بالفكرة الرأي آخر يعني ينقذ ما أتى به. علينا أن نتعامل مع الحوار بطريقة هدوء واستماع إلى رأي آخر. ودعني أذهب لأجل الوقت إلى ما نستفيد من الحوار. سبق أن أشرنا إلى اختلاف أمر طبيعي في الأفكار والتصورات والعادات والتقاليد والآراء والغريب في الأمر. عندما نحاول جهة معينة أو فئة معينة أو اسم معين أن يجعل الناس كلهم مؤمنون بفكرهم وآرائهم، فالأخص بأوجه الائتلاف يجب أن يكون ضروريا ونفعيا، وإنه يدل على صحة المجتمع وأن يعود عليه بالنفع. كمان الائتلاف يساعد على معرفة نقاط الضعف وما كان خلل وكذلك مكان قوة. لذلك وجب تكيف معه بالنحو من الإيجابية بارك الله والعقلية. ومن فوائده أذكر فائدة فقط أو فائدتين. أن الائتلاف أنه يطيع إذا صدقت النوايا. انظر، إذا صدقت النوايا التعرف على جميع الاحتمالات التي يمكن أن يكون دليل رمى إليه بوجه من وجوه الأدلة. الثانية أنه ريادة الأذهان وتلقي الآراء وفتح مجالات التفكير للوصول إلى سائر الافتراضات التي تستطيع العقول المختلفة الوصول إليها. وثالثة وأخيرة أن في اختلاف تعدد الحلول أمام صائب كل واقعة ليتدعى إلى حل مناسب للوضع الذي هو فيه بما يتناسب ويصر هذا على طبيعة الإنسان الذي يتعامل مع واقع الحياة. جزاكم الله. بهذه النقائق أشكركم جميعا وجزاكم الله خير الجزاء. والسلام عليكم ورحمة الله وبركاته. جزاكم الله خير. حيا الله شيخنا القدير الأستاذ الدكتور بغاني عبد السلام أبي مبولا. نحن نسميه بروفيسور بابا علاجي ماليشيا لما في ونجوم وانتو دكتور ما غبرغرو اتاwọn di doctor baba aslam mo àwọn di prof na aringa dabi wọn ta professor Gani Abdulsalam Abimbola. Ahlan wa sahlan wa marhaban, jazakumullahu kulla khair. Ọlọ́run jẹ́ àríyìn pé àwọn ìyá wa fáǹfààní àwọn ìyá wa àǹfà wa sọ̀rọ̀ púpọ̀ nípa bó la ti ń lo làákàyè. Ọlọ́run fún wa làákàyè, ìlàákàyè náà ló níyàtọ̀ ń pín láàrin àwọn èèyàn àtàwọn míì tí ì ṣe yàn ẹranko ni o kódà àlìjẹ̀nú gbogbo àwọn yòówù wa ta ẹranko ni o èèyàn ni ògiri ìpẹ́ ni o omi ni o igi ni o ẹyẹ ni o wàláhì kò sí làákàyè fún wa. làákàyè náà ni àmánà tá a gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba tá a gbà tá a pè mọ́ làákàyè náà ni. So wọ́n á ní làákàyè wọ́n sọ yàtọ̀ láàrin làákàyè àti àtọpọlọ. Wọ́n ní yàtọ̀ ń bẹ láàrin méjì àmọ́ ká má fi yíyún waste time ara wa. Níta kàn fẹ́ gbámú bẹ̀ ni pé wọ́n ní làákàyè tá a bá ń lò ó dandan kọ́ ni kí gbogbo wa ẹ̀dá wa ta ká wà lórí làákàyè kan náà ká wà lórí ráàyè kan náà lórí opinion kan náà ká ní gbogbo tá a bá ń sọ ẹni aṣàgbàdo mọ́ lọ́bì kan náà sá. Ọlọ́run gan sọnù Kùránì pé wala tazaluna takhtalifun walidhalika khalaqakum. Ẹ máa jiyàn ni ẹ máa pínyà ni ẹnu yóò ní kó níta yẹ dá iná nù. Ara tọ́lọ̀ ń da fún ni pé ẹ máa tá a ka ọ̀pọ̀lọpọ̀ ẹ máa tá a kà làákàyè. Sọ ẹ lè pé wọ́n á ní dandan ẹnìkan bá ti wí náà ni tí lecturer kan bá ti wí ń jámẹ́ kan ẹlòmíì wọ̀rọ̀ tako mọ́ tí kò rí báwọn a máa jọ fà náà ni àmọ́ làákàyè ń gbà mí a máa jẹ́ ìpìlẹ̀ oríire fún yàn sábàbí oríire fún yàn ìyapa ẹnu a máa kórìíre báyàn ń gbà mí ìgbà mí orí ibú ni mo kó báwọn mí
gba wo ni méjì afa ni tó yẹ pé ya pẹ̀lú yìí tó yẹ pé lórí dáadáa lórí pé dúró àwọn lecturer university ó gbà pé ọ̀rọ̀ kan wà tẹ́nìkan ó sọ àtògá àtọmọsẹ́ kẹ́nìkan wá sọ̀rọ̀ kó wá tán síbẹ̀ ẹ gbọ́dọ̀ sọ wọn kan lé mọ́ èyí ò wọlé ìtàn èyí ò lè kùtẹ́ lé láíláí àtẹ̀lé gbà ni àwọn aláàrí gbà ẹ jọ máa pò náà ni kọ́ra lórí rọ ẹ rí i pé ẹ sì máa jọ pò láì sí lọ́ọ̀yà so àmọ́ gbogbo ẹ̀ táníyàn bá ti dá lórí pé afẹ́ká ọmọ yẹn kéèyàn náà mọ́mọ́ sí ń yíyún ìbẹ̀rẹ̀ oríire ni àmọ́ tó wá di pé aburú náà ni àníyàn ọ̀dà jàǹbá náà ni mo fẹ́ jẹ gàba ni mo fẹ́ kíbi ní àníyàn wa lórí ẹ̀ orí ibú lè yín wọn kó báyà wọn ní ká jìnnà sí so ní àkórí nǹkan tá a fa bàbá sọ ni ọlọ́run járe wọn pé jazakumullahu kulla khair ànísìn torí àsìkò tí ò sí àsìkò òun sì wọlé ní ilé kéwà ní àwọn òsì fìrún ṣeré tọ́lọ́run la gbé lọ́wọ́ gbogbo táwọn ṣe látàrọ̀ rí pé tọ́lọ́run tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam ni àmọ́ kí n sáré àádìde nísìn àmọ́ lọ kírun a sinmi díẹ̀ a lọ kí ọlọ́wọ́n ba a padà wá lẹ́yìn bíi 20 minutes àmọ́ ṣe rí kíní wa tá a gbé kalẹ̀ bánà wa yìí ẹ dákun ẹ wo dáadáa ó ní ìtumọ̀ kí n kó a tó ju máìkì lẹ̀ ó ní ìtumọ̀ ṣe rí ẹ rí tọ́ lápò ọ̀tún bí kí n gbé lápò ọ̀tún ṣé wàá lè mi lẹ́rìí bẹ́ẹ̀ ẹ ti ṣé òjẹ́ mọ́. Sheikh من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá Imam àgbà fún bulẹ̀ lórí wa tánu ṣẹ́ẹ̀rì láwa ní ṣé wàá lè mi ní bẹ́ẹ̀ lórí tiwọn náà. أدام الله حياته. yíò ní pé bàbá wọn bá lọ́rin wọn kó méjì pọ̀ wọn kó síyáṣà lù pọ̀ wọ́n sì kó díánà pọ̀ àtẹ̀sìn àtòṣèlú ti lọ́rin lẹ̀ lọ́rin wá ní yóò ilé tó pin sí náà nù wàá ṣé wàá lè mi lónìí pé wàá ta lẹ́gbẹ̀ẹ́ wọn ẹ̀rí tọ̀ tí mo kó wa lọ mọ́ra sínú tá a máa kó wa lọ yídì kó bàbá wa Imam àgbà nù tí wọ́n á wókè lọ́hùn níbi kangun lọ́hùn wọ́n ra gbé wọ́n ra fi ẹnìkan hàn bẹ́ẹ̀ ìmọ̀lẹ̀ gbogbo ayé nù Al-Allama Al-Ilori bàbá Sheikh Adam Abdullah Al-Ilori ọlọ́run bá kẹ́ wọn kó bá gẹ̀ wọ́n. Àmín. Gbogbo ala sórí dára bàbá yìí a sì sàǹfààní mumima àmọ́ àwọn kan bẹ wọ́n jókòó tì sàmùsàmù tó lọ jókòó lọ gba ìmọ̀ nbẹ̀ ni ara wọn àfa Ṣáfì kò sí ní sáà lè sọ ń pa àbáláyége tá a ní fi àfa Ṣáfì kún àwọn ọmọ kí wọn a sì lè dákọ̀ kan pa àfa Ṣáfì láì dákọ̀ àbáláyége kò pé ìtàn wọn ò pé ní fi bàbá fi wà ń bẹ̀ wọ́tọ̀ ibi tá a ti mú ìmọ̀ ti wá rèé o wàyín kánà gbogbo ẹ̀ lára ṣé wàá límì náà ní gbogbo ẹ̀ ti sàn lọ́wọ́ àbáláyége tọ̀ka tó wá padà síbí ẹ rí àwọn bàbá wa tó ń jẹ́ bí àwọn bàbá wa ní Khalifa bàbá wa Sheikh Khalifa Salman Shuaib tọ̀ àwọn sojú bàbá wa àfa Ṣáfì ń bì lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá wọn kíjì pa mufti Ìlọrin ẹ dákun ẹ ṣé fáwọn náà. Sheikh. àmọ́ ẹ̀yọ̀ kan ní ẹ ṣe ẹ dákun ẹ mọ̀ jù pé bẹ́ẹ̀. Damallahu hayata. bàbá ṣe ẹ̀yọ̀ kan báwọn bàbá wa mufti àgbà gbogbo ilẹ̀ lọ́nà wa tánu lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá alágége kejì nu ní jókòó yìí bàbá alágége kan wà lókè bàbá alágége kan wà nsàlẹ̀ mi àwọn bàbá afa wa Thawban Adam Abdullah Al-Ilori ọlọ́run járe wọn pẹ́ ọlọ́run ní báyé yín àtàyè ọlọ́run jó bàjẹ́ o markaz ò ní bàjẹ́ òtúbù ò ní bàjẹ́ àyíbò lẹ́sẹ̀ ṣe rọ́bù lẹ́ẹ̀kan àbá wa òtúbù àbí tọ̀ torí àbá ní òtúbù ni wọ́n sì rọ́bù rẹ̀ wọ́n ní òtúbù bàbá alágége kan náà jókòó ti wáyé bàbá ní markaz bàbá àgbà bàbá Khalifa Habibullah Adam Abdullah Al-Ilori ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ láfíà tó péye tó nára tán ọlọ́run bá ṣe fún wọn ayé náà má bàjẹ́ láíláíláí àmín Damallahu hayata. bàbá oní nǹkan ò ní gan wa nù àfa aláyé tán gbà wá gbogbo alálejò àti lẹ́gbẹ̀ẹ́ wọn àwọn ìyá wa Sheikh Al-Hajj Shuaib Alaye ok Al-Ilori ẹ̀yìn mọ àwọn dáadáa tọ́ ọlọ́run mọ̀ wọn so a máa dìde nísìn ẹ máa wo gínú pẹ̀lú ojú sùnùkùn ojú dáadáa gbogbo ẹni tí o bá náwó ní lónìí àwọn tí o náwó fún nù ẹni tí o bá tó gbà nǹkan lápò rẹ nu wọn kò já mọ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin alhamdulillahi sallallahu alaihi wasallam. afa muazzin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله